máa fọ̀ tó bá ti rí wọn pé a sùn àwọn ọmọ tó níjọ bọ́lá bẹ́ẹ̀ ló ti sákúrú bètè má fún ilé tó tọ̀ fún akúrú bètè. tó yẹ àwọn ọmọ ṣẹpẹtẹ́rì wà ń bí òun bá gọ̀ ọ́ máa ṣe kiri ẹ̀ fún ẹ. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, they will spoil anything they no send no. They will chop it like Indomie, walk kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Shakpatari, I'm a shakpatari, they know the top person. Shakpatari, I'm a shakpatari, nobody won't go near it. Bọ́lẹ̀ kọ́lé wọn pẹ̀dé lẹ́yìn, wọn sáré lẹ́yìn, wọn bá yín ṣeré fẹ́yìn, èyí kẹ̀ wọ́n fẹ́yìn, wọ́n ti pọ̀ báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí, give it them báyìí, ọmọ ṣẹpẹtẹ́rì give them. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, dem no dey talk person. Ṣẹpẹtẹ́rì, ọmọ ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. In details, ọmọ ṣẹpẹtẹ́rì na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀ kó sọ di ládọjà. Ẹ̀yin ọmọ dáadáa. Ẹni tó gùn mọ́lẹ̀ ẹ̀sìn ní mórí ibú sọ ẹ́. Lágbára náà ẹni yàwó yẹn lágbórí lágbára. Ẹ jókòó. Mo bá tiẹ̀ wò yẹn ẹ jókòó. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìjì tọ́jà tí ò gbomi inú àgbọn lọ tí ò sì rí yí dànù. Àdúpẹ́ Ọlọ́run tó gbé ewu eléyìí fò. Màmá ṣe é rí ẹ̀kọ́ àgọ́mọ̀ mi mà ní. Kò lè já. Ṣé bẹ́ẹ̀ sì wà sí ẹ̀mọ́ Kútì? Àwa Kútì tipẹ́. Àti Kútì ṣé èrí kò sí kú lójú wa? Ọmọ Kútì zero báyìí níbẹ̀ lójú ẹ́mbásì ní àkúyọ̀ ọ̀dọ́ mẹ́lẹ́bí adìẹ ni yóò ṣáájú wa. Àṣẹ. Àló tó bá ń iye ti rí kí ló fẹ́ pè pé mọ́mọ́ àdúrà ni. Ìpè mọ̀lẹ́bí tí mo wá pè báyìí ẹ fara yín balẹ̀. Ẹ wo mi tẹ́ dàgbà dé abẹ́ẹ̀kọ́. Gbogbo yẹn sọ. Mo wá fẹ́ rí pé mo fẹ́ kẹ́yìn ẹṣẹ́ kan pàtó kẹ́yìn ẹ láàyò. Mo tí mo sọ ọ̀rọ̀ ẹ̀rín. Ìyá àgbà kì í sọ̀rọ̀ ẹ̀rín. Ibi a fẹ́ gbin obì sí. Obì sí wù. Ká máa kájẹ lókun. Ẹ wò. Oṣù bá mẹ́rẹ̀ẹ́ o. Ṣé ẹ rí tẹ́ ẹ bá wo sẹ́ẹ̀mọ̀ rí nù? Àwọn ti rí. Àrínú lónìí ní olùmọ̀ràn ọkàn. Àwa náà ti sun akẹ́pẹ̀dọ̀ fọ́rọ̀ wa. A ní ọyẹ akọsẹ́. Ìbá sí rìn kiri tó. Kódà káyẹ̀rín ìkú bàbá yí ọ̀sẹ̀. Èmi náà wá wò pé Bẹ́ẹ̀ni náà tura ajú bẹ́ẹ̀ ni. Dàrú ọkàn rọ́kàn. Mọ̀lẹ́bí tẹ́ ẹ pè ya ilẹ̀ mọ̀lẹ́bí èṣù. Yóò gbé. Yóò mọ ọmọ sí ni. Èmi náà wá pé ara mi sákèsì mo ní ọ̀yẹ̀ ń kọ́sẹ́. Ṣùgbọ́n nígbà tí mo wá fojú pírífíù, iṣẹ́ wo ló yẹ kí n kọ́? Mo wá ní ń kọ́ àwọn tí wọ́n máa ń dirí fún èèyàn ó ń dìrí. Tí wọ́n máa pé ojú gbòòrò. Mo tún wá ní ìtọ̀mú kan mọ́ kan nítorí máa ń kọ́ àáfà tí n bá ti dirí díẹ̀ kí sì tún máa dáwọn èèyàn ló wọ́n máa tẹ̀jú gbèsè wájú yẹn. Wọ́n sì rọ̀ Ṣé ń gbọ́ tiẹ̀? Ṣé ń gbọ́ ní tiẹ̀? ṣe rí ìyá àgbà ṣé ayé ti dáa. Mo rò pé bóun láyé ti dáa bóun ní ìṣègbọ́rọ̀ ayé mi tí ó lè dì ní tí ọmọ ìgbà. Mo rò pé ládùúgbò iṣẹ́ ẹ̀rù lọ́tàjù láyé tá a wà yìí. Ìyá àgbà! Ìsí oúnjẹ títà. Lẹ́yìn oúnjẹ àwọn tí wọ́n ń ta gbóló tó tẹ̀lé. Pé tí n bá ta oúnjẹ tá à ń sọ yìí tí n bá ro àmàlà báyìí tí mò ń gúnyán tí mò ń sì gbẹ sẹ́ni ni mo ti ń sẹ́wọ̀n ẹ̀yin náà mo bá ń bú bẹ́ẹ̀ o ẹ̀yin dáadáa o tí bá ti wá pẹ́lú báyìí níwà mú sí Jésù ẹ nífẹ̀ẹ́ Jésù gẹ́gẹ́ mọ́ fún pásítọ̀ ló sọ pé ìdá mẹ́wàá wọ́n fún owó sìrìrẹ́ndé kan ọ̀tọ̀ nínú tí ń bí oúnjẹ ẹ̀mí yàyà bọ́ bí yàyà fún táwọn ọmọ pé kò sí wàhálà níwà bẹ̀rẹ̀ oúnjẹ títà inú mi á rò pé tọ̀ bí n bá bẹ̀rẹ̀ oúnjẹ ìsọnù tó pé kí ni mo rí pé àwọn abọ́ pọ̀
àwọn kúlà àwọn ẹsìn àga yìí ó sì wà ní kùn bọ́ta bá ti gbó ta ní bètè rúdù bẹ́ẹ̀ báwo yẹn sì ń jẹun wìnìwìnì tí wọ́n pa owó wìnìwìnì èmi ọmọ gbowó lọ́wọ́ èyí mọ̀ bá ń búbẹ̀ fún wọn ní o sọ pé tí má ti ṣe iṣẹ́ pásítọ̀ tí mo sì fi ṣẹ́ oúnjẹ títà màmá ẹ̀yìn lóṣù mẹ́fà tẹ̀ rí ìwé. ọmọ tí wọ́n tún dirí lọ́dọ̀ tèmi náà wọ́n tún mọ̀ jẹ́ kọ́sítọ́mù àtẹ̀wọ́n mọ̀ ẹ́. wọ́n bá ti jẹun tó báyìí olúwa. ẹ gbọ́ gbogbo ẹnu yín sọ̀hún ọmọ ẹni ìbájọ ni àbámáyọ̀yọ̀ tí mo ní ń tẹ́ fi bẹ̀rẹ̀ dà èyí bí tẹ́ ń bá lọ yìí ó burú ẹ dúró ná ìwọ máa ṣe iṣẹ́ ìdírun. ìdírun ètò máa fà á mọ́. ó tún wá máa fà á. àìsàmìlà ńlá yìí àìsàmìlà ńlá yìí. bẹ́ẹ̀ ni sọ pé ayé tá a wà yìí iṣẹ́ yóò kún yóò yàn ìyá rẹ̀ ni wọ́n ti rẹ̀. àìsàmìlà ńlá yìí ó gbóná la. ọba ìyàwó rẹ̀. wẹ́ẹ̀ oúnjẹ tèmi nínú ilé ni wọ́n máa tà ní. àti iṣẹ́ ìwòlí ẹ̀gbẹ́sẹ̀ kò yóò yàn mọ́ ní. àti iṣẹ́ ìwòlí. lápapọ̀. sẹ́ẹ̀rí ní jíjẹ́ ń lò náà léwu. àti láàrí. àti láàrí yín sẹ́ẹ̀rí láàrí àdí àgbọn. ṣé mo fi là ojú gbòòrò. o ìyá ọba ìyá bóyá ó ṣe yàrá. èmi ní dàáyín lókòwò. àbí ẹ̀dá lókòwò iṣẹ́ ti rà pamọ́ lẹ́nu. ẹsẹ̀ ní bí ẹ bá dá lókòwò. àkẹ́tẹ́ bá tiẹ̀ dá lókòwò iṣẹ́ mélòó lẹ fẹ́ sanwó rẹ̀ rí fún wa. kí ló dé tọjẹ yìí pé bàbá ṣe ń yí sébè ẹ máa yí yẹn sí poro à ń yí yín dà ebè ẹ ń yí mi sí poro kí ló dé. kóró náà lọ dáa àti pé kóró dáa jèbì lọ ẹ bá yá sébè bí ọ dàrú. ẹ̀yin ọmọ yìí èso ọmọ o ayé yín wá ń burú sí i ayé yín bàjẹ́ sí i tí mo ní ká ẹ lè jọmọ ká ẹ lè ní káwọn èèyàn máa fojú ẹ̀yìn àpọ́nlé wò yín. bàbá yóò ta náà wọn mọ. yé dá padà mo kúlẹ̀ látàrí mo fẹ́ sọ́kọ́ mi sọ̀rọ̀ yé bá mú kúlẹ̀ mi ẹ fi kúlẹ̀ mi lé mi lọ́wọ́ mo kúlẹ̀ látàrí ọ̀rẹ́ kìnìkan àti àgbọ̀kúlẹ̀ àgbọ̀fọ̀ ọ̀sẹ̀ táàbà kọ́ sẹ́sẹ́ yọ parẹ́ ni. ewo wèrè gan. ẹ má fẹ́ ti yọjá. ẹyin lẹ́bi àní kakọ́sẹ́ àtúnṣe tẹ́tẹ́ kọ̀ fún mi ẹ tún sọ pé olùkọ́ burú olùkọ́ fòjì. ọ̀sán ni lọ́wọ́ tọwọ́ rẹ̀ lẹ̀ mama ẹ wo máa wọ sáìsì yín bá yín jà ní o máa sáìsì yín bá yín jà ní. lẹ́sùn mọ́kànlẹ̀ tó wọn. ẹ wo èmi rò yí pé ìpadà ni èmi ọmọ káyé yín wá ń burú sí ni ẹ wo bẹ́ẹ̀ bá ti rí ẹ̀ṣẹ̀ ayé yín èmi ń jáde lọ ń tèmi. níbo lẹ̀ ń jáde. àmọ́ sọ́ọ̀sì ni wọ́n máa ń lago ẹyí padà. àfihànlẹ̀. ebi ẹ lọ bẹ́ẹ̀ rọ ẹ lọ́ọ̀bì kankan. mo pààrọ̀ ó kọ yín yàtọ̀ ẹsẹ̀ wáyé ó kọ yín di múfù ẹ̀ lé múfù. múfù àárín. ẹ wà ní ìsìn. ẹ lé múfù àárín. ẹ lé múfù kankan ẹ wo mo lè já sọ́run torí girama o mo lè para mi ta nù. ọ̀kẹ́ni àbùtí jáde àlè múfù ló kọ rẹ̀. àtọ̀jú àtẹ̀yìn wọ wà mélòó ni mo lè gbé ẹ sátẹ̀lẹ̀ wọ kí n bá gbé ẹ jó ìyá ìyá wa. àmọ́ sùn máa ní. Ìnáwó kí ló mọ̀ wọ́n yí lórí ìgbé bẹ́tà mi kí ló sórí there's no single child in their body. Ṣàpàtàrí ọmọ ṣàpàtàrí dem no dey talk person ṣàpàtàrí. mo ní lọ inú ilé rẹ jù sí ẹgbẹ́ mi. ẹrù ó ti lẹ̀kùn máwọn. Obì kọ́kọ́rọ́ pamọ́ àkọ́dé òfìsì ìyàwó ìdúró olè. ọmọ ti rà. ọmọ sùn mọ́. ọmọ ti rà. ọmọ sùn. àjọwọlẹ̀ ọmọ ti rà. ọmọ sùn mọ́. ọmọ sùn mọ́. lásán wọn máa bẹ́ẹ̀ anybody ṣe anybody anybody má lọ fọ́ọ̀mù any money anybody má lọ fọ́ọ̀mù for anybody. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no know, anything that no send no. ṣé olórí ibú làwọn ọmọ yìí láì ṣẹlẹ̀ wọn ti mọ́lé. méjèèjì ni wọ́n ti ti bá ìnáwó kìsìnì. wọ́n tiẹ̀ ti tún yọ kọ́kọ́rọ́ eléyìí nílé tí mo fi owó ara tèmi kọ́ irú àwọn ọmọ rẹ dáradára wo ni ẹ àgbà mi
ó yé mi bọ́mọ bá já ńkọ́ kúkú ni ìyá rẹ̀ ní ọ̀já gbọ́n sísìn kò burú. I say what truth, walk away. I only put a come and let it go leg way. Because anything goes off my bed. Leg go, but should I go back leg way? Nothing touch me like a safe I shall. When you come a dig, but I look at the shop. Come a find it, but I let me top shop. Bad dress, so sit down more booty chat. I see the work I make you what truth. But I see make you what truth. If you see them make you what truth, I spoil anything that I say. Àwọn rò pé wọ́n gbọ́dọ̀ gbọ́ ara wọn ilé tèmi àkọ́kọ́ mi kọ́ ìwà kò gbogbo kọ́kọ́rọ́ dà sójú kan akíyẹ̀yẹ ọdẹ tó ń ṣe lẹ́dùnmáre ní orí ẹ̀gùn ni ó kù sí ẹ̀gbọ́ mo ti lọ fún yín o mo ti lọ o. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari, they know the top person. Shakbatari, oh my shakbatari, nobody won't go near it. Shakbatari, oh my shakbatari, they know the top person. Shakbatari, oh my shakbatari, nobody won't go near it. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear early, no cause I lean, then no get mercy. Top up you go learn less, they go chop her face like in nesting. Why can't you that in I say what truth, walk away. I only put a come and let it go leg way. They go cost anything, call yourself friend bed. Leg go, but should I go back leg bed? Nothing, touch a billion in a safe I shall. When you come a day, but I look at fucking shop. Come a pound late bad, tell the level trouble shop, bad dress, so sit on more booty chat. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari, they know the top person. Shakbatari, oh my shakbatari, nobody won't go near it. Shakbatari, oh my shakbatari, they know the top person. Shakbatari, oh my shakbatari, nobody won't go near it. I see the work I make you watch road, but I sister make you watch road. If you see them make you no, they will spoil anything they no send no. They will chop it like Indomie, fuck kill more, or you load. You go better make you live story, cause no single joy for their body. Shakbatari, oh my shakbatari, they know the top person. Shakbatari, oh my shakbatari, nobody won't go near it. Shakbatari, oh my shakbatari, they know the top person. Shakbatari, oh my shakbatari, nobody won't go near it. Energy, spoil anything, no remedy. I beg you make you hear early, no cause I need that no get mercy.